àmì tí wọ́n jẹ́ ní ìjẹta ó fẹ́ lọ ṣe lọ́jọ́ kẹta ó fún lè rí ṣe lọ́jọ́ yẹn absorbe fi bèbí o ìyá pẹ̀rẹ̀ ló bèbí o ìyá sọ́ọ̀sì ti bèbí o let's go supermarket o anything wọ́n na buy for you ọmọ where you dey o bèbí o fide ìbàdàn lẹ́mí lò fide ìgbọ́n lẹ́mí lò fide àbújá lẹ́mí lò. Kehinde and Taiwo on that day. Say it again. Discombobulated. Okay, they had that.